masele amalo ya we ayege gome mo se de owo ya yidule aya me ti amalo mo de owo ya ma mi sele aya me bi aye be o ejo ye me ti go aye wono ye de o ejo ye me ti o ejo ye me se o ade wono ye de ejo ye me ti o kame asi sakego asi ebe kame agebe do melome kero kemane agero melo anase ya bi do mi ma ke ki jobo utasa mi ayeteme amo bi eme mi ma ke hi jobo utasa mi ano no se kase gafe ile de me ya yebo tabi àwọn gbé tabi dàmásà ayé wọ wọ èbùbò ó gbẹ́bọ̀ náà tabi àwọn gbé kò tí fẹ́ ní sẹ́ ayé wọ wọ èbùbò bínú yẹlé láyé ó ayé wọ gàmẹ́ bínú yẹlé láyé mi ó bínú yẹlé láyé ó ọ̀nà náà mi ṣẹlẹ̀ bínú yẹlé láyé mi gbèsè fún màkì mẹ́ ìyàwó sàgbọ́bọ̀ yabo Oscar Soe aye saguabo agasi basile saguabo aya o wi lo wibo yakuba bado e wi lo wibo odi chanjore se wi lo wibo sabie ba gbe de bakotu bi ma nya bi lo bi fa kuma na o se baba la ze wi mo amo wi la lo felice vile deve ya yewo ya bomba telemie wimo wimo chigano age wi kana ye ele bi afi wo wi o meyi me ye lo aboso baba le ye le age wi kana ye do rose ya ti wo wi o meyi me ye lo aboso baba kame Tomati